lo bo sodo fun wa o wa ni ka gbe sibile iye lo ro asalatu to se fa nabi itin tu ma wa bi ka ko wonu e ka ma luwe lo bi ka ma so pe fa kon nabi ina fi kaliki wa fi khuliki wala muyuda anu fi elimi wala e ba yo pon na muhammad awon eleto won tu ja ko sumo mi olorun ba mi se daada fun gbogbo awon sisters in love ẹgbẹ́ yín ọlọ́run ò ní jó dà ọ́ nígbà tẹ́ tí ń ṣe sisters in love bọ̀ eléyìí tẹ́ ẹ ṣe yìí number one àpadà sí dúkọ́ ní bá gbogbo yín ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọmọ tí ń wòye pé mo fẹ́ da ìjọ yẹn rú ṣùgbọ́n èyí tẹ́ ẹ ṣe yìí ìní dàrú mọ́ èyí máa support yín lọ ni èyí máa support yín lọ ni ẹ rí i pé èyí tẹ́ gbé kalẹ̀ lẹ́ni náà ọmọ tí ń support yín láti jẹta 13 planet pẹ̀lú ògùn ọlọ́run gbogbo ohun tó kù tẹ́ mọ̀ ṣe ẹ mọ̀ pè mí sí ìmọ̀ support yín ọlọ́run muhammad nam wọ́n ní alájà wa kàfílà kọ́ọ́là láti ìbàdàn ìṣẹ́jú méjì péré a gbọ́dọ̀ máa hanà àfáà wa lóbìnrin ó yá ní kọ́mọ́kọ́mọ́. Asalaamu alaikum. Ẹ jẹ́ sọ pé aláhùnmọ́ sọ́ọ̀lì. Ala Muhammadin. Wa ala ali Muhammadin. Wa ala ali Muhammadin. Wa sallim. A kí Ọlọ́run ọ̀tọ̀ Nabi Muhammad. Lẹ́yìn náà àwọn ẹni tàná. Ẹ jẹ́ sáré ṣe bismillah kul huwa Allah Ọlọ́run bá sàlẹ̀ kò kẹ́. Gbogbo àwọn ṣì yóò Ọlọ́run kò jẹ́ ọ̀kọ́ mọ̀ fi ru eléyìí sọ̀kan wa mọ̀. Abẹ Ọlọ́run subhanahu wa ta'ala òun ló sọ fún wa pé ìdèrú ní àṣejúbe lọ́kàn. Olúwa ni ẹ pè mí kí n dáhùn. Kò sẹ́yìn tí ò mọ bí ọ̀rọ̀ Rukayat ṣe rí. Ó burú lẹ́mi wá débi pé kò sẹ́yìn tí kì í máa sùn lásùntì. Wàláì mo fi Ọlọ́run búra ọ̀rọ̀ tí mo fẹ́ wì. Mo mọ̀ọ́mọ̀ tilẹ̀kùn mọ́ra mi lé gbogbo ohun tí ìjọ máa jáde. Mo ṣe bẹ́ẹ̀ mo á wò rí pé bóyá tí mo bá ṣe bẹ́ẹ̀ mo fẹ́ wò pé ṣé n lè dá sùn pẹ̀lú bí Rukayat ṣe rí. N tó jẹ́ ń sáré lọ ọbẹ̀ ni pé ọmọ téèyàn ò lè ronú kúkú kàn ní 50 years to this time ní Ruka. Àmọ́ Bọ́lọ́run ti ṣe yìí náà àti Bólúwa ṣe ṣe yìí náà Bólúwa ṣe fẹ́ nìyẹn. Ọlọ́run kó wọlá pé bó ṣe kéré mọ́ òun náà ó lapa láyé tó pọ̀. Gbogbo ohun tí wọ́n ti ń ṣe tá a ti ń ṣe láti ìgbà tó ti sí wọ́sẹ́. Olúwa bá wa kó gbogbo ẹ̀ jọ kó fi bá wa kẹ́ ẹ. Ẹ dákun ẹ sàmí dáadáa. Gbogbo ẹyin ṣùyù ẹ má bínú mo fẹ́ sọ̀rọ̀ kan tó yàtọ̀ sí gbogbo ọ̀rọ̀ tó ṣeé ṣe kẹ́ ẹ sọ. Látorí Sayyida Fatima Queen Rashida àti gbogbo ẹ̀yin obìnrin àti gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ jẹ́ olórin. Ìní kankan bẹ tí mo fẹ́ pàṣẹ fún yín láàárọ̀ yìí. Abẹ Ọlọ́run o Ọlọ́run dákun jọ o ẹ pé kọ́ Ọlọ́run ó jọ ọ́. Ọlọ́run dákun mọ̀ jẹ́ àárí àtẹ̀yìnkú mọ́. Gbogbo wa pátá ẹjọ́ ẹ jẹ́ ká dúró déédéé. Ẹ jẹ́ á dúró déédéé nítorí Ọlọ́run. Ẹ mọ̀ jẹ́ àgbàgbé ayé Al-Qur'an tọ́lúwa ní kul inna al-mauta alladhi tafiruna minhu olúwa ní fa inna hu mulaqikum. Ṣé ẹ rí ọwọ́ kẹ́lmà mulaqikum yẹn nìkan. Ó ti tó kémi pẹ̀lú yín ó fi ṣiṣẹ́. Gbogbo àwọn ọ̀nà hiat mi lè sọ bí Rukayat ṣe dáa tó. Mi lè sọ bí ó ṣe dáa tó. Bí Rukayat ṣe wà yẹn láti respect èèyàn kó fún yẹn ní àpọ́nlé kódà kó máa bínú lọ́wọ́. Ó máa mọ̀ pé ọmọ àlùbáríkà ni Rukayat. A máa bá yẹn lẹ́mìí jẹ́ ìkan nínú àwọn tí ń kọrin mo fọ́kọ ẹ̀ ṣe sàrà. Ó sọ ọ̀rọ̀ Rukayat létí mi. Mo wá sọ fún un ní orí fóònù. Mo lọ́rọ̀ tó ń sọ yìí kì í sọ̀rọ̀ tó dáa. Ó lè ti rí mo ní gbogbo ẹni tá a bá pè lọ́rẹ̀ẹ́ tó bá súnmọ́ ní tímọ́tímọ́ a kì í sọ̀rọ̀ ẹ̀ níbàjẹ́. Kí ni ìtumọ̀ pa àjọ rẹ̀ tó jẹ́ pé nígbà tó bá kú òun bẹ́ẹ̀ tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó mọ̀ sọ. Ìgbà tó wá di the following time
Rukoya wa pe mi oni mami mo ni na oni mo fe fi ejo enikan sun yin ni ma mo ni mo ngo in te rojo pelu mi emi mo hold this tiny mo lati park owo ru ejo yen tin le kun ton sunkun mo wa ni Rukoya oni na Rukoya oni na mo ni gbogbo ton se ndaada ni ko tesi waju sisi e koko memi kuro nbi pe won ni se baje memi kuro nbi wi pe won ni se kenman yen memi kuro nbi pe won ni se munafiki e eyi ti won se yen oni ko mu dani ko mo se lo na hi akon yen na hi akeji oni oro ti alawuye so lekan nipa oro awon olopolo kuku si won so oro lori social media nkan ti mo ri oro omokunrin yen si omokunrin ta nsoro eyen emi ri oro e si enjan daran dan toro ri oni tumo ti oni mana ki se oni kan tori pe an ohun ti ele mi ri an banu je lowo an banu je lori omo to bo lowo wa omo ta n wo nle to dabi ko dide iwo de bo sori social media o de so wi pe so ye so ku da be yen olokunu sufi oni sufi le mi wallahi talami si ni wona ti mo ba ku ni agbaro emi ki se ina eni aljanna le mi emi oni wo ina to ra fa agba ni mi oni ta sawu o ta so wu fi ni mi awon lori bu ti won so ye won beru olohun ni e wo ka ja se bismillah e ja se inna anzalna o kan kami loju ni oba ti mo foro lo mi 2 minutes oba to foro mo wo yi pe omo yi se wari ati oko e atawon omo e ko se nikan to le raye e mo ro pe nikan o bere yin leyin ku ko ya mi mo boya laji gbo mi eyin omo yi oba to da yin ni o toju yin ko se nikan ni to raye everybody lo busy alaji oye fe so ni agbara olohun Olohun ni je yin do tete ku. Amen. Olohun je ke jeun awon omo yin. Amen. Awon omo yin o ni bi esa mi. Amen. Awon omo yin o lodo esa mi. Amen. Awon omo yin o wulo esa mi. Amen. Lokun jakun li ilati. E ba fi ona le nbe yen. Awon omo yin o ni bi esa mi. Nígbà tí a ṣe wáàsí lọ́wọ́ tí a fẹ́ bẹ̀rẹ̀ wáàsí bá ń ṣàdúrà lọ́wọ́ tí mò ń múra láti pe àfọ́ àwọn oníwáàsí dìde ni mo rí president àwọn pisima tó ṣojú Alájúwá Ibrahim ti di gbòdò akí púpọ̀ ọlọ́pàá sọ ilé sọ rí èèyàn tí wọ́n gbọ́dọ̀ máa recognize ni ó ní ìbáṣe tó pọ̀ pẹ̀lú Ajaru Kọ́ya. Bẹ́sẹ̀ ń wo ti níbọ̀dọ̀ yẹn olùgbìyànjú ni níbi iṣẹ́ tọ́lọ́run àti Tanab Muhammad. Gbogbo ohun tó dẹ̀ ni wọ́n fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Mi ò tí jẹnu owó ẹ̀ máa padà jẹnu ẹ̀ ṣùgbọ́n tí yóò ní kí n rí kí n bá sọ ó ṣe dáadáa. Zirtum karman akiban wa ala tuwa fazuwara minu ulmawaiban fakad kana anida nasi sharkan wa magriban
وفادي تعلمان أولاقين والمكاسبان لمن وفادي ميتي جسيرات بينمان وفاك مناكسا لكيت متائبان محمد سري محمد نبي محمد كبير محمد جسمي والكيام محمد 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 عليه الصلاة الله ثم السلام مع علي وصحابي كرامي سوي النما الله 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 يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسيا لكرمي يا ادوي انا جارك فرن اي بوبو ما شاء الله وسادو اتاشي ko si sikiri ta se in ta fin gbeyin eniyan jo ti won na ba le ba mi dide sori ese bi mo se dide yi ka jo fi win be si ma jo ona ko lo ba bi sale ku ipe fun e ko pe na labi o ya rabbi bil mustafa rabbi bil mustafa wa jibri lana afa yin bi igba ti e bi pa wa lati jeta ijerin seyin ti won wa gbejo lo fries to nta so sunday olukaluku wa wa bushi.